Yorùbá bọ̀ wọ́n lá kì í dámọ̀ràn láti lọ gbómi bólúwẹ̀rí olúwẹ̀rí gan pàápàá ọba omi ni. Ìdí abájọ rèé tí mo fi júbà ẹ̀yin àgbààgbà ọmọ Yorùbá ìbà lọ́wọ́ ẹ̀gbọ́n mi Ọlábàmíjí. Yorùbá race is a unique race. A race that is blessed with rich tradition and culture. Almighty God equally blessed us with promoters of this rich cultural heritage. An outstanding icon in this regard is my teacher, a celebrated journalist, an icon and promoter of Yoruba tradition and culture. Join me to celebrate an accomplished teacher. Join me to celebrate a veteran journalist, a product of AC Grammar School, Kuta Ile-Ogbo, and a professional journalist from the Nigeria Institute of Journalism, Lagos. Ladies and gentlemen, join me to celebrate this icon, Akinboye Olabamiji, an illustrious son of Ile-Ogbo. Ẹ̀gbọ́n mi Akinboye Olabamiji, ẹ kú oríire ọjọ́ ìbí. Ẹ̀mí yín á ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nínú ọlá ńlá, àlékún owó, àlékún ọmọ, pẹ̀lú àìkú tí ṣe baálẹ̀ ọrọ̀. Ẹni tí ó pẹ̀gàn àjànàkú ni ó ní mo rí nǹkan fìrí, bá a bá rẹ́rìn ẹ̀jẹ̀ àsọ̀pá rẹ́rìn. Ẹ̀gbọ́n mi Ọlábàmíjí, òdú ni yín nínú ká pèdè, nínú ká tún fún èdè tó ta kókó. Òdú ni yín kì í ṣàìmọ̀ fólóko. Ọ̀kín ni yín láwùjọ ẹyẹ tó bá di ká pèdè èdè Yorùbá ògidì. Ẹ̀gbọ́n mi Akínbóyè Ọlábàmíjí, ẹ̀yin lọmọ Ilé-Ògbó àrépo pọ́ndà nígbà ogun Jálumi. Ẹ̀yin lọ̀kọ̀ mi ará Ẹ̀bìtì. Ẹ̀gbọ́n mi Akínbóyè Ọlábàmíjí, Bàríọlá nìyí o, Òdìmọdẹ Ìrẹsà. Bàríọlá ọmọ alépo nímọdẹ. Ẹni bá ń wá pípọ́n ojú Ìrẹsà, ẹni ó fènì sépo ọmọ sènì ń ò sènì. Níbi ará Ìrẹsà nínú, kárelére égbènì kẹ̀tẹ́ níbi ará Ìrẹsà nínú o. Ẹ̀yin lọmọ bọ́lé òbúpo níyàmọ́dé lára. Ẹ̀yin lọmọ àtẹ̀mọ́ àtà ọmọ ìgánrògòdò. Ẹ̀yin lòdì ará Ìrẹsà ọmọ epo. Bàríọlá ọmọ bádú ẹlẹ́kọ̀ọ́rọ̀ àjèjé òdì mọ́dẹ̀ Ìrẹsà. Ẹ̀yin lọmọ kèké tíjà ìgbèje ọmọ kèké tíjà ẹgbẹ̀fà. Ṣé bẹ́yìn lọmọ kèké tíjà ẹgbẹ̀rúndínlógún, kèké ṣubú kèké dìde epo rẹ́gẹ́dẹ́ ojú omi. Kèké nìkan kí ó gbọ́jà gbé sí epo kárelé mọ́dẹ arúta. Ẹ̀gbọ́n mi Akínbóyè Ọlábàmíjí, mo ṣubú yẹ́gẹ́, mo tẹnubọgbá elépo, mo fàgàn sàlẹ̀ búyọ̀ lédè. Kálàtà mọ́mọ́ yànnà ata, kélépo mọ́mọ́ yànnà epo. Ìgbà tí mo gbọ́ ìnànà, mo ṣe bí wọn ó mọ̀ nà mí lójúde ni. Kàkà kélépo nà mí, bàbá yín ní kí n wọlé kí n yá àbù mí sí ni àjèjé òdì mọ́dẹ̀ Ìrẹsà. Ọlábàmíjí, dúdú lẹ́gbọ̀n o, pupa láàbúrò. Nílé ọmọ bá dúró, dúdú lẹ́gbọ̀n o, pupa láàbúrò. Àrẹ̀sà àjèjé o. Congratulations, my teacher. I wish you long life, healthy life, and prosperous life. You have been a wonderful teacher. You have been my source of inspiration. May God Almighty continue to be with you. May God Almighty continue to bless you with long life, healthy life, and prosperous life. Congratulations, my teacher. Ìgbà ọdún kan ṣoṣo ni.